si está hablando de la evolución de los dedos. Y toman, ya voy a querer, ya voy a querer. Ah, si está rámico, ¿no? Uno, ah, ¿qué le va a hacer los chistes, va? Y no le son que no se va a hacer, o se va a hacer. Bien, bien, bien. Va a ir, fue que va a mexer, rápido. Que va a mexer, rápido. Ah, ah. Si está ya me lo la. Si está ya me lo la. No va a durar, fue. Ni orúko papá, ni orúko ọmọ, ni orúko ẹ̀mí ni mú. Ẹ ní ṣí lẹ́tẹ̀. Àmì Jésù. Ah, sísítà Damilọ́lá, àná yóò ní ṣòro yìí. Àmì Jésù. Sísítà Damilọ́lá, owó tá yóò fi lé ní lọ́wọ́, wọn ò ní béèrè lọ́wọ́ yìí. Sísítà Damilọ́lá, èyí tí ẹ̀ ń ṣe tí yín ń dùn yìí, àlọ́lá bá yín kalẹ̀. Sísítà Damilọ́lá, ibi tí wọ́n ti ń polú oríire, ẹ ní yọ sọnù. Sísítà Damilọ́lá, ibi tí àwọn ẹgbẹ́ yín ti ń náwó, ẹ̀yin ò ní ná jùlẹ̀. Sísítà Damilọ́lá, níwòye àmọ́jú, ẹ wá dúpẹ́ oore. Níwòye àmọ́jú, ohun ńlá, ohun ayọ̀, Ọlọ́run á fi fún yín. Sísítà Damilọ́lá, pé ẹ wá wò, ẹ tún wá rántí ọjọ́ yìí sí rere. Ẹ wò torí bíbélì ni pé ó ní ó yẹ kí a máa kárí ọjọ́ wa, kó lè máa fi pasẹ̀ wá sí pàgún. Sísítà Damilọ́lá, èyí tẹ́ ṣe yìí kò ní jáṣe mọ́ fún yín. Èyí tẹ́ ṣe yìí kò ní jáṣe mọ́ fún yín. Bàbá ti gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run gbọ́ ọpẹ́ wa. Èyí tí a sọ kó mu lọlé àṣẹ. Jésù Kristì olúwa wa. Méje. Hàlúyá, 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 hàlúyá. Sìnìyó, fàmílẹ̀ tẹ̀kì tó bá. Ní mọ́ ń jẹ́ ẹni sìnìyó. Ṣùgbí èmi ò bẹ́ mi yé. Kò ìkó mi ní ọjà. Ìyá ẹlẹ́kọ̀ ò lè sí mi. Orí tí bábà ṣe láyé mi. Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa lọ? Gonna be this, that man fit you for him. Back in the days, this barber cause I feel when you be. But now.